abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency Olorun Mustafa, mi o la la baro, wa sore emergency, kile oni o ko toṣu. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe O ti to akoko wa de mi se Mi o la la baro wa sore emergency Olorun Mustafa mi o la la baro wa sore emergency kile oni o ko toṣu Ike wo de ke ma sangaba lori bi su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko jesu ope ma deba je ki olorun alafia ki o wa pelu gbogbo eniyan to n gbo mi emi so aso tele sinu aye iwo omo eniyan ani mo n tenu mo pe aye re adide amen ani mo n tenu mo pe o ni jabo amen mo mo n tenu mo aye o mo ni mu o amen mo n tenu mo o ni subu amen mo n tenu mo olorun a connect e amen loruko jesu ileri yen papa ma se fun o amen o ti gbo olorun woli o ti gbo lenu ariran o ti ri loju ala ara re nso fun opo lati je kankan laye sugbon o ti ri firifiri e emi so fun olorun pe a se igbedide ko wonu aye re amen ko wonu aye omo amen ere a se fun o amen won de se bi oba amen yesu oluwa wa amen ipo mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati jo seed of god in church Land of Reality ti olujo wa ni Gbaremo Idiobi Airport area ni ilu Ibadan mi o la la baro wa sore emergency kile oni o ko toṣu olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o ko toṣu emi awon woli alagbara ni Israel ni oni ojo anu gbogbo en to ba gbagbo emi so aso tele saye pe loruko jesu anu agbe odide amen wa de se bi oba amen jesu oluwa wa amen e ka bo si abalala loruko jesu ileri ayo o ma se mo yin lara amen ileri ogo a se mo yin lara amen rojide e ma ko ojumo ojumo re apostle ye o dara fun yin loruko jesu amen sir ba mi wodo re to wa la koko to wa nbe apostle e ku ise oluwa o oluwa ku ise tori wi pe o ni agbara ni ondo lale adan o le gan ka biesi ori olorun se bi olorun ni je be so ka tes waju loro ti toni ala koko to nbe nbi lo nso nipa olongbo o olongbo dudu ni iranse iri loju ala be ni sir o wa fe
tẹ̀lé wo yàrá ó ní bó ń ṣe gbìyànjú àti fi ẹsẹ̀ tì dànù nìyẹn ó lóun dẹ̀ tají. kókù tì dànù ló dáa nítorí pé téèyàn bá lálà rí olóògbò dúdú ní ojú àlá tó bá ń tẹ̀lé èèyàn ohun tó sọ fún ni pé ẹlẹ́mìí òkùnkùn kan wà tó súnmọ́ tipẹ́tipẹ́ ó dẹ̀ fẹ́ wọ̀ lára to the extent pé ó fẹ́ báwo ìyẹ̀wò ìyẹn ni pé ó fẹ́ wọ̀ lára tán pátápátá bí báwo ìyẹ̀wò ìyẹn máa léwu ṣùgbọ́n adúpẹ́ pé ó fẹsẹ̀ tá padà so ìyẹn ni pé kó kíyèsára fún àwọn tí ń bá rìn lọ́wọ́lọ́wọ́ kí wọ́n bá fi ọ̀nà àrékèrèkè gbé òkùnkùn wọ ilé rẹ̀ lórúkọ jésù ayé ò ní mú ọ. amen. ẹ já wo tẹlẹ òmíràn. àpòsù ẹyin tún ṣáájú wa délé ayé o ọgbọ́n yín náà láàmú múlò torí pé adìẹ lèmímọ̀ tásàmú ń gbé bẹ́ẹ̀ni ṣùgbọ́n lójú àlá àránṣẹ́ ọmọ ni àṣà ilé ìgbé o. àṣà gbọ́ ọmọ bẹ́ẹ̀ni sà lójú àlá bẹ́ẹ̀ni sà ọlọ́run má jà á sí ọmọ fìyàn sọ ọ́ torí wípé wọ́n fi ọmọ sọ ìránṣẹ́ yìí ni àṣà sì tún gbé ọmọ mọ́ lọ́wọ́ lẹ́ni tó lọmọ wá lọ pariwo gbà pé ìmọ̀ pé ògò tó báyìí ìbí ń bá ti gbé ọmọ mi sọ́dọ̀ ara mi ọmọ tí mo wá fi sọ làṣà ti gbé yìí ó rí bí ó bá ń dé ibẹ̀ ni ìránṣẹ́ yìí ló lajú sí. lọ lajú sí ó máa ṣe o na ohun tí aláyẹ ó ń sọ fún nìyí wọn ó fún ọ ní ọmọ kan tọ́ wọn ó fún ọ lọ́mọ kan ajẹ́ bá ń sọ ọmọ bá ń sọ wọn mú bọ̀ lọ́dọ̀ ẹ o tọ́ ọ bá tẹ́wọ́ rẹ tọ́ ọ bá gbà á àṣà tó rí yìí ó ní àwọn alágbára ayé tí àṣà yẹn báyìí lè gbé yẹn ni pé wọn gba ọmọ náà kúrò á wá di iṣu atáyányán ó máa le àná ọwọ́ tí wọ́n máa gbé wá ó máa jẹ́ ọwọ́ tó ní agbára púpọ̀ nítorí pé àṣà ní ojú àlá ó jẹ́ àwọn tí máa ń gba ọmọ lọ́wọ́ ènìyàn so ó nílò àdúrà gidigidi irú ẹni bẹ́ẹ̀ àdúrà àkọ́kọ́ èkejì náà ni kíyèsára àti ìṣọ́ra ó ṣọ́ra láti gba ọmọ sọdọ nítorí pé tó o bá dánwò ewu tó wà bẹ́ẹ̀ ni pé yóò fẹ́ borúkọ ọmọ ènìyàn jẹ́ kí alágbàtọ́ rẹ kó ṣọ́ra lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ. amen. mo fẹ́ rán àṣẹ jáde gbogbo ẹ̀yin abiyamọ ni kẹsàmí àṣà ayé lórúkọ jésù kò ní gbọmọ lọ́wọ́ ẹ. amen. jésù olúwa wa. amen. ìwà wa bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọba. ẹtúyàyà jáde máa bọ̀ síbi agbára gba ìsọjí alágbára ńlá yìí. Ondo State Fire for Fire Open Air Crusade. ó ń bẹ̀rẹ̀ lọ́jọ́ Tuesday ọjọ́ kejìlá. títí wọ Friday ọjọ́ kẹẹ̀dógún oṣù táwa yìí. lórí pápá ìṣeré àwọn Saviour's Anglican Primary School. ẹ̀sùn Ondo City. aago mẹ́rin ìrọ̀lẹ́ ní ìsọjí bẹ̀rẹ̀ lójoojúmọ́. láàrin Tuesday October 12 títí wọ Friday October 15 ọdún yìí. ajé ìrẹ́rẹ́ ẹgbẹ́yẹ ni. àpọ̀sù Dr. SM Mustapha JB. bàbá Ṣébíọba. àtàwọn kankankankan irinṣẹ́ ọlọ́run ló máa wà ńbẹ́. ìwọ náà máa ní testimony. ní October yìí wọ́n máa celebrate ẹ lórúkọ Jésù tó balẹ̀ wá. bàbá yà àwọn ọ̀run sọ̀rọ̀ ògùn ọlọ́run òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún àti òru dé òru ó fi ìmọ̀ rẹ̀ hàn kò síbi tí a ti gbọ́ ìró wọn la gbogbo ayé já báárú àdàyà àkàlẹ́fà gbogbo ẹni bá gbọ́ mi àṣẹnimọ̀rẹ́ jáde bí ìwọ́ bá gbàgbọ́ aṣọ ìgbẹ́dìde tí ayé á fi gbọ́ òun rẹ ó yà kó wọ ayé rẹ. amen. ìránṣẹ́ ọlọ́run wọn ló ń gbọ́ mi tá a dá ògo mọ́ tí ogo ò jẹ́ kó goyè ó yọ irinfẹ́ pọ́nrin bí ìwọ́ bá gbàgbọ́ èmi wọnú májẹ̀mú ìpè lórúkọ olúwa ní ibi tí ayé dí ọmọ tògótògó ó yá dìde wá. amen. ta ló ń ṣiṣẹ́ tí ayé wá da ìṣẹ̀lẹ̀ lórí tí wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn ó yọ yorùbá wípé iṣẹ́ lògùn iṣẹ́ ìwọ ń ṣiṣẹ́ iṣẹ́ tó ń ṣe ọ́ kí ló dé páyì náà yàrá ògìyà èmi sọ bí wòlíì ọlọ́run àlàyé mo fọwọ́ sọ̀yà nínú ọlọ́run mo wá sọ fún ọba ìpẹ́ agbára tó di ọmọ golo tí òjò
ogo re o yo agbara yen ko gbina amen lahudia na juria daya gbogbo eni ba so po ni jenya ha se bi abi lati nu obere ni to ba so fu wo pe o ni jenya emi so fu o ninu oluwa ti wa ba gbagbo pelu me mo so fu pe o papa dide ni amen money wa dide amen money wa dide amen money wa dide amen oro ni mo ran jade o de ku fu ase agbara olorun be ninu oro o wi pe ki lanu mi gbo o won si ko iyen ni pe oro to ti enu mi jade mi ko ni mo nso kiki won gbagbo ni aran mi bi iko ara me bi ranse iranse ni emi mo je ise fun o ise lati oke ta fi ran mi mo so fun pe o ma dide amen mama ati baba e bi omo to ni ogo e de gbo nipa ogo e won so fun yin nigba ibi e abi leyin ibi e abi nigba to wa ninu oyun iru omo ti e obi sugbon omo yen ti daye e wa reti ogo ko si nkan to jo ogo kaka ogo ogun le nja lori e eh ijo won lo fe jaguda o ye ko mo pe ru awon ogun bayi ki se ogun adaja o ni lo lu lowo adura emi soro ogun ti ja omo yen ti ojogo re o yo ogun yen ma wole amen wa de se bi oba amen jesu oluwa wa amen bo mi mo fe sare announcement fun e so you know program ti aro yi ni se bi oba to ba tin bo je ki foto omo re to logo yen ko wa lowo e e wa mu dani oro se se ye mi ni eh o se se ye mi nbo oluwa so pe ko je eso pupa o se ye mi ni omo to dayato ninu omo to bi omo kan ni okoko je nya ikan lo koko ma dide ninu awon omo e be ni mo ti bolo se so mo ti like fun awon alufa to wa ninu se ran se Serif Kagode Church nitori pe ki won le mo igbese ti won o ma gbe oluwa lo fe gbe opolopo eniyan dide won tun fi kan ira second ta jo rin ajo lo si Jordan mo mo pe oluwa lo nso e gbo mi dada ani se to ba ti nbo e mo eso pupa yen dani omo re to logo yen to ba je gbogbo omo re ni e ko aworan won dani e ma bo ni se bi oba to ba wa di asala ni role o ma wa ni agbara e mo eso yen dani aworan omo re to logo to ba wa londo to ro omo re ba ka o lara to ba ka o lara to ba wa ni gborondo o wa nile oluji o wa ni ore o wa lakure o wa ni agbegbe ti mo ndaru ko won yi o wa tagiri hey come on bo ka jo pade ka jo gbadura e wa fi aworan mo e ya inu adura to mo yen ba ben to si e mu lowo tun e mo bo ka jo gbadura so pe omo re ni lati dide be ni ti o bi ba dide to mo ti dide ha ko mo ti ni tumo o di gbo omo re ba dide loju re ne gba na lo bimo olo lo bi na ya ko ara ala yu atabiya kari mandahu mo palase ase to lo ne dide loruko jesu oro ko gba wole amen o mo pe ori na ye mo target ni nitori pe ori la jap mo la ibuja ori ne ko da david gan so ninu wo ni samu ni ori keta ese keta ko daruko eniyan Olorun lo daruko egbe jade ki lo wi sugbe iwa oluwa sugbon iwa oluwa ni asa fun mi on ta pe ni asa ni agbara o ni agbara mi yes ogo mi ogo mi that is your glory yes ati olugbe ori mi soke ati olugbe ori mi soke olugbe ori mi soke eni le gbori re soke o ni olorun pelu iranlowo awon iko re ti awon aran mi bi ranse aran mi bi ko bi woli bi apostoli si iraye bi iwo ba wa lara awon to gbagbo emi so fun oba ipe tomo
wa dide amen eyin ologun omo eyin odo te lojo la to npo bi emi kede bi alore ibi o ba wo ja pade ka jo gbadua o o ni agbara popo e te awura awon omo yen si mi bayi emi soro si ayi omo re yen e to na awura re suaju ati iwo omo ologun to npo mi loruko Jesu o ma dide amen dramatoria ya mo lo ma dide amen e mu bayro mo fe so nkan fu o to ko sile iwo to ni wa ni DSTV to ni Go TV to ni Star Time tabi Play TV mo ma fu o ni number kan to je frequency te ma tun si ni ago marun abo ni ojo Friday lati wo eyowuro ni oju koroju ani kete kete tori pe ni ojo na a ma se ise apu tabi eso pupa to mu dani ojo yen o je ojo akase ninu program ti a fe se yi e gbo mi emi duro bi woli mo so gege bi aso tele kiki ko gbagbo ni gbogbo alagbara to lo ni dide alagbara to lo ni jeyan ina ma jo wa mu amen pariwo pe ma se bi oba se bi oba papo ile ni mo wa mo go kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi ibi kibi to wu ko wa iwo tewo re loruko Jesu olorun igbedide ni mo pe so kale sinu le ton tin gbo mi abi adugbo ti won tin gbo mi loruko Jesu oya ko gbe yin dide amen loruko Jesu ko gbe aye yin dide amen o ti ri be ni loruko Jesu ki so luwa wa amen oluwa fa mi dide oluwa fa mi dide emi olojo kegun o oluwa fa mi dide oluwa fa mi dide oluwa fa mi dide oluwa fa mi dide emi olojo kegun o oluwa fa mi dide gbogbo eda to npa mi loruko Jesu orun fa odide amen sare pariwo olorun igbedide o olorun igbedide o olorun baba sebi oba gbe aye mi dide oye sada dua orun fa Jesu orun fa Jesu orun fa Jesu emi mi mo olorun igbedide o olorun igbedide o olorun igbedide o gbe aye mi dide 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 ni lati wo mi olorun igbedide ni mo pe so kale oya ko gbe aye re dide amen o ba gbagbo ti o ba le ra mi se mo ni loruko Jesu ko gbe ise re dide amen o ba le sari meje pelu ifosoke momo baba ku sisa to wo mi ladugbo yen to de n gbo mi ninu ile ye loruko Jesu olorun igbedide o olorun igbedide o olorun igbedide o ni loruko Jesu o ma gbe aye re dide amen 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 loruko Jesu Olorun ma so kale jo wonu iwa wa bere si ni se bi oba
Ondo State Fire for Fire Opuye Crusade. O bere lojo Tuesday ojo kejila. Tituwa Friday ojo kedo mo suta wanyi. Lori papa ishere. Our Savior Anglican Primary School. Esu Ondo City. Ago meri role ni soji mbere lojo juma. Bari Tuesday October 12. Tituwa Friday October 15 ono yi. Aji reri akbayeni. Apostle Dr. S.M. Mustafa J.B. Papa Shebi Aba. Atawe kakakaka. Inshallah ruloma wambe. You wanna man the testimony. October yi. Wama celebrate ye loru ko Jesu to bale wa. Sabe. We pe fanu se o. Fanu se o. Bobo ko se se la ye mi o baba. Fanu se o. Oluwa ohun ti aye ro pe ko se se je ki anu ko se yori aye o ye adua orugo Jesu orugo Jesu orugo Jesu emi mo wa o se wa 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 se ni Facebook e share program nigba meje ni oni ojo anu e share nigba meje wa wa pariwo olorun o je ki lekun anu si fun mi o ye adua o gba Jesu o gba Jesu o gba Jesu e mi mo o gba baba o je ka le gba mi o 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 gba mi ne 2021 e ko ruko mi sibe ori adua o gba Jesu o gba Jesu o gba Jesu e mi mi mo wa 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 agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba olorun mustafa se bi oba pe e ko wa ati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re agerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kogun fagbara re han lori mi kinde se bi oba eni to po ni agbara tode po ni ase eni to soro ani o mi kanle gbogbo aye wariri gbogbo eyan tewo yin oluwa mi mo gbadura ani kokoro ase igbedide iranse to gbagbo to
tẹ ọwọ rẹ olu afi le lọwọ amen ẹni tó ni kọkọrọ dáfídì lọwọ tó bá sí ẹnikẹ oleti ani tó bá ti kò sí ẹni tó lè ṣí bọ gbàdúrà ani kọkọrọ àṣẹ ìgbéga ó yẹ wà gbà báyìí amen ó yẹ gbà amen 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 Gbọ́n forúkọ lára. Jésù Olúwa wa. Amen. Gbọ́ mi dada, àdúrà ló ń gbà, agbára ò kí gbà ìran àwọn tó bá lè gbàdúrà, wọ́n máa ń dáyàtọ̀ torí pé ọwọ́ Ọlọ́run ó máa ń wà ní ara wọn. Ẹnìkan sọ pé Ọlọ́run Nàìjíríà kì í ṣàdúrà mọ́, mo ní kí lọ wá kù. Tẹ́ ẹ bá ṣàdúrà, àdúrà la máa gbà tí gbogbo ẹ̀ máa balance. Ẹ gbọ́ bíbélì ni nínú ìwé sódì ẹ̀, ó ní mo gbọ́ ìgbé àwọn ènìyàn mi. Bẹ́ẹ̀ni mo gbọ́ igbe àwọn ènìyàn mi níwọ̀n ìgbà tó gbọ́ igbe ó gbé ìgbésẹ̀ láti òkè ó wá gbé ènìyàn dìde nínú àdúrà wa ni ọ̀run ti gbé ènìyàn dìde fún ìgbàlà wa bẹ́ẹ̀rí àdàyàwó gbogbo ẹ̀yin tó lọ́ọ́ fẹ́ gbé dìde èmi sọ̀rọ̀ bí wòlíì iṣẹ́ tèmi lèmi ń ṣe ẹ̀yin dà ẹ sọ mi ó wà nù ó yà wá dìde amen ìlera àṣẹ fún ọ amen jésù olúwa wa amen lónìí ẹ mọ gbàgbé pé ọ jẹ ìpàdé agbára láti ṣe bí ọba àwọn ìlú wọnyí ẹ múra ẹ lọ sí program yẹn ìpàdé agbára láti ṣe bí ọba ní abẹ́kúta ó wà bẹ́ẹ̀ 1 and 2 ẹ lọ ṣe program ẹ lọ gbàdúrà ìpàdé agbára láti bí ọba ní headquarters ó wà nbẹ ó wà ní ìlú ìsanlú lẹgbẹ st christos college ó wà nbẹ ó wà ní port harcourt ní ìrọlẹ ẹgbọn mi kò déédéé dáa fún ènìyàn àdúrà nígbà agbára òkè gbà lórúkọ jésù ó máa dìde amen ní ọjọ friday on the 15th láago márùn ààbọ ẹyin tí ẹ bá wà lẹkọọ ẹ o ltv that is lagos television àti wà bẹ bẹẹ ní laago márùn ààbọ torí náà o láǹfààní láti wò ní dstv gotv startime and play tv ẹkọ nọmbà náà sílẹ tó bá wà ní dstv nọmbà 256 ẹkọ sílẹ nọmbà 256 tó bá jẹ pé gotv nọmbà 9090 lẹti máa bá wa pàdé tó bá jẹ startime nọmbà 113 lẹ́tí máa bá a pàdé tó bá jẹ́ play tv 950 láò ti pàdé láàbò márùn ààbọ̀ ní ojoojúmọ́ ní ltv láti on the 15th yá pàdé kájọ gbàdúrà àdúrà ló ń gbà agbára òkè gbà mo gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi gbogbo alágbára ọba ní kí wọn má dìde lójú máa tì wọn lórúkọ jésù amen wọn ní ojú máa tì wọn amen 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 ẹni kọ ọlọrun ẹ máa múra sílẹ bẹẹ ni irin ló máa ń pọn irin a ó pàdé nínú program ńlá tí mo pè ní bible fire school tí a máa ṣe ní on the 1 ló máa bẹ̀rẹ̀ of november yóò dẹ̀ parí ní on the 30 of november láti aago mẹ́sàn án láàárọ̀ di aago mẹ́rin ìrọ̀lẹ́ la ó máa ṣe ní ojoojúmọ́ fún ọgbọ̀n ọjọ́ bákọ́ bẹ́ẹ̀ ni fi ara rẹ la iná kọjá torí kí wúrà tó dán ọ̀la iná kọjá bí ra ló mi ṣáyà àṣẹ ìgbẹ́dìde ni mo pè lórúkọ jésù òyà kò wáyé rẹ tó o bá fẹ́ bọ́ sí ipò kan tó o bá fẹ́ tẹ̀síwájú tó o bá fẹ́ káyé o mọ̀ ọ́ ọ́ lè gbàdúrà ni tó o bá wà ní ondo tó o wà ní agbègbè rẹ já pàdé nírọ̀lẹ́ yìí kọ́jọ gbàdúrà bẹ́ẹ̀ ni tí àná ní agbára ó lé tí òní náà bá ti kí ni ó tún máa lé torí pé olúwa ló ran mi níṣẹ́ iṣẹ́ tó dẹ̀ ran mi èmi ò jẹ́ iṣẹ́ náà ó kù sọ́wọ́ rẹ lórúkọ jésù ayé rẹ máa fọ́ amen mo ní ayé rẹ fọ́ amen mo láyé rẹ fọ́ amen mo láyé rẹ fọ́ amen láti pàdé our savior agrican primary school ibẹ̀ láti pàdé ní ondo township jájọ pàdé bẹ́ẹ̀ kájọ gbàdúrà lórúkọ jésù ayé rẹ dìde amen send the message yẹ sórí nọmba yìí 08082088888 lórúkọ jésù wá jẹyàn amen kọ́ lọ́ba fi sí ọlọ́kàn láti sọ́pọ́ọ̀tì àwọn program yìí àbí àwọn crusade yìí láti sọ́pọ́ọ̀tì wa o fẹ́ sẹ ìdá mẹ́wàá tàbí ọ̀rẹ́ rẹ kọ́ nọ́mbà yìí sílẹ̀ 30 32
6702 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu aye ira dide amen o laye ira dide amen wo eyin te nse nkan wonyi te je ki program yo lo ni aye ira oni lo le lai lai amen o lo wa gbe oga o le ba je mu re o ma gbe o soke amen wa de jenya wo to fe se tu ti sagbara ira lo wa dide fo amen wa fa lo soke wa de se bi oba e je lojo bi oni ate te nse wedding anniversary mo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu o ma jenya amen o di de ne bi pe yawo ra netu olorun aran olowo yo da yin saye amen wa de se bi oba e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu aye ra dide amen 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 okara bale amen ile ase fu amen we de se bi oba amen mo to ba no bi apira oruko yati ma amen o wa be amen ko pupa ti nbe lowo re yen ogo ologo omo kan ti nbe lowo re loruko Jesu ogo e ba jade amen en to ma dide ti family yan dide o ma dide kaka amen iwo omo ologo sami wa dide amen ase fu amen Jesu oluwa wa amen ko ju se nikan so fun pe emi gogo Let it come. Doctor Bayi, we must celebrate the Lord Jesus to balewa.